A kú déédé àsìkò yìí, kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mọdẹ̀. Oríṣiríṣi ìròyìn ló tún ti jẹyọ sí i lórí bí àwọn olùpolongo fún iléeṣẹ́ Ponzi scheme CryptoBridge Exchange sógundogójì tí gbogbo ènìyàn mọ̀ sí CBEX ṣe ṣi ẹgbẹ̀lẹ́gbẹ̀ aráàlú lọ́kàn láti kó owó sí igbá túlù tí wọ́n pè ní okòòwò. CBEX, iléeṣẹ́ orí ẹ̀rọ ayélujára, ni ó fi ẹnu dúndùn tan àwọn oníbàárà wípé ìlọ́po méjì owó tí wọ́n bá kó kalẹ̀ ni wọ́n máa rí gbà padà lẹ́yìn 30 ọjọ́. Kò dín ní 600,000 ọmọ Nàìjíríà tí ìròyìn jábọ̀ wípé wọ́n kópa nínú okòòwò sógundogójì tí wọ́n sì pàdánù 1.3 trillion naira lẹ́yìn tí ó kógbá wọlé ní ọjọ́ Ajé. Ìwádìí akọ̀ròyìn ṣe àfihàn wípé àwọn olùpolongo iléeṣẹ́ yìí ṣiṣẹ́ wọn lábẹ́ iléeṣẹ́ kan tí ó ti fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ST Technologies International Limited. ST Technologies ṣe àkọọ́lẹ̀ iléeṣẹ́ wọn pẹ̀lú Corporate Affairs Commission ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2024 àti àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC ní ẹ̀ka tó ń ṣàmójútó money laundering ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2025. Gbogbo ẹ̀dà ìwé ẹ̀rí wọn ni ó tó akọ̀ròyìn lọ́wọ́. Lára àwọn tí ó bọ́ há sọ́wọ́ iléeṣẹ́ CBEX níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò sọ fún akọ̀ròyìn wípé ìwé ẹ̀rí wọ̀nyí ni ó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ojúlówó ni iléeṣẹ́ wọn. Bákan náà ni wọ́n ní wọ́n máa ń ṣe ìtọrẹ àánú sí ilé ìwòsàn nípa sísan owó ilé ìwòsàn àti ọ̀dọ̀ àwọn aláìní. Àfihàn fídíò kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán ITV ṣe ìdánimọ̀ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéfowórà Abíọ́dún gẹ́gẹ́ bí adarí ST Technologies. Ẹlòmíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwaníṣọlá Adéfowórà ni wọ́n pè ní aṣojú iléeṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú fídíò yìí ni àwọn méjèèjì ti gba ọmọ orílẹ̀-èdè níyànjú kí wọ́n darapọ̀ mọ́ wọn kí àlékún ìrọ̀rùn lè bá ìgbé ayé wọn. Wọ́n ní pẹ̀lú ìrànlọ́wọ́ ST Technologies, wọn kò lè sọ owó nù tí wọ́n ní kí wọ́n ti tẹ̀lé ìlànà. Àwọn jẹ́ àgbájọwọ́ ọ̀jọ̀gbọ́n tí ó fi ilẹ̀ United Kingdom ṣebùgbé. Ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 ni wọ́n ṣe àkàálẹ̀ fídíò yìí níbi ìfilọ́lẹ̀ ọ́fíìsì Àbújá pẹ̀lú òbítíbitì èrò. Ìwádìí tún ṣe àfihàn wípé àwọn olùpolongo CBEX yìí ní ìlà ìbánidọ́rẹ̀ẹ́ oríṣiríṣi lórí Telegram. Akọ̀ròyìn ṣe ìdánimọ̀ 3 nínú rẹ̀ tí wọ́n sì ní oníbàárà rẹpẹtẹ tó ń tẹ̀lé wọn, ṣùgbọ́n gbogbo rẹ̀ ni wọ́n dí pátápátá lẹ́yìn tí CBEX kógbá wọlé ní ọjọ́ Ajé. Bákan náà ni akọ̀ròyìn ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ìlà ìbánisọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn ń lò láì lo àwòrán wọn gangan gẹ́gẹ́ bí profile picture. Gbogbo ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ yìí ni wọ́n ti gbé jìbìtì sí gàdàgbà lẹ́yìn tí àwọn oníbàárà ṣe ẹ̀sùn. Alukoro àjọ EFCC Délé Oyèwálé fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ṣe àkọọ́lẹ̀ Ponzi scheme lábẹ́ orúkọ ST Technologies. Ó ní consultancy ni wọ́n pè é, àwọn sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti wọ́gilé àkọọ́lẹ̀ wọn lẹ́yìn tí wọ́n rí wípé ohun tí wọ́n pe ara wọn kọ́ ni wọ́n ń jẹ́. Oyèwálé ṣàlàyé wípé wọn kò ṣe àkọọ́lẹ̀ pẹ̀lú orúkọ CBEX, bí ó ti sọ àsọdájú wípé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ pẹ̀lú ìwádìí tó jinlẹ̀ àti àjọṣepọ̀ àwọn akẹgbẹ́ wọn ní ilẹ̀ òkèèrè láti túṣu désàlẹ̀ ìkòkò. Àjọ Securities and Exchange Commission (SEC) náà fìdí ẹ̀ múlẹ̀ wípé CBEX ń ṣiṣẹ́ lábẹ́ iléeṣẹ́ ST Technologies. Nínú àtẹ̀jáde ni SEC ti ṣe àfihàn wípé CBEX fi àwọn kan dí gẹrẹwu láti tan àwọn oníbàárà pẹ̀lú ìlérí àti san ogún di ogójì láàrin ọjọ́ péréte. Àwọn kan tí wọn kò fẹ́ dárúkọ ara wọn ní àwọn olùpolongo CBEX gba àwọn tí ó lè yí ọkàn oníbàárà padà, influencers àti àwọn atọ́kùn orí rédíò gẹ́gẹ́ bí aṣojú. Bákan náà ni wọ́n ṣí ọ́fíìsì káàkiri orílẹ̀-èdè, lára wọn ní Àbújá, Èkó àti Ìbàdàn, tí wọ́n sì ń polówó nípasẹ̀ oríṣiríṣi ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ àti iléeṣẹ́ rédíò, níbi tí a ti rí Orísun FM Ilé-Ifẹ̀, Ọ̀ṣun àti iléeṣẹ́ rédíò 3 mìíràn ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lára àwọn ìlúmọ̀ọ́ká tí ó pàdánù owó sí Síbẹ̀sẹ̀ láti rí olórin Fuji Alhaji Taye Adebisi tí gbogbo ènìyàn mọ̀ sí Taye Currency. Ó ní àwọn elégbè lẹ́yìn rẹ̀ tí wọ́n ti kówó sí i ni wọ́n fa òun sínrìn tí òun náà fi kó mílíọ̀nù $10 lé Síbẹ̀sì tí gbogbo rẹ̀ fi wọgbó. Síwájú àkókò yìí ni àwọn kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ jẹ $600,000 pẹ̀lú $200,000 tí wọ́n kó lé e lórí. Èyí ló mú Taye Currency lọ gba owó tí ó fi pamọ́ sí àpò ìkówósí iléeṣẹ́ ìdójútòfò. Ó ní kí wọ́n wo ayé òun lóde báyìí. Ọjọ́ 1 oṣù kẹrin ni òun kó mílíọ̀nù 10 lé Síbẹ̀sì tí gbogbo rẹ̀ ti parí báyìí. Yàtọ̀ sí Taye Currency, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ìlúmọ̀ọ́ká mìíràn ni ó kó owó sí Síbẹ̀sì ṣùgbọ́n tí wọn kò lè wá gbangba sọ nípa òfò tí wọ́n bá pàdé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyòsé ti bu ẹnu àtẹ́ lu ìròyìn tí ó gba ìgboro lórí ẹgbẹ́ òṣèlú alátakò tó ń kórajọ pẹ̀lú èròǹgbà àti yẹ àga mọ́ Ààrẹ Bọ́lá Tinubu nídìí nígbà ìdìbò ọdún 2027 bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ìfàkókòṣòfò. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò òṣèlú Channels lánàá ni Fáyòsé ti ní àwọn tí ó lààmìlaka lórílẹ̀-èdè wà lára àwọn tí wọ́n jọ ń jíròrò lórí ìgbésẹ̀ ìdàpọ̀ yìí. Ó ní ẹṣin tó ti kú ní ìgbésẹ̀ wọn kí wọ́n sọ ènìyàn kan pàtàkì tí wọ́n bu ọ̀wọ̀ fún ní orílẹ̀-èdè tí ó wà lára àwọn tí wọ́n jọ ń gbé ìgbésẹ̀ yìí tàbí tí ó ṣe àtìlẹ́yìn fún wọn. Igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar tí ó jẹ́ olùdíje du ipò ààrẹ fún PDP níbi ìdìbò ọdún 2023 àti gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai tí ó fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ láìpẹ́ yìí lọ sí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP ni a gbọ́ wípé wọ́n ń ṣe agbátẹrù ẹgbẹ́ Coalition. Fáyòsé tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party PDP ní ìgbàgbọ́ wípé ìgbésẹ̀ wọn kò lè so èso rere nítorí àwọn gómìnà ẹgbẹ́ PDP kò bá Atiku ṣe, tara wọn ni wọ́n ń dù. Ó ní bí ẹnikẹ́ni bá ní èdè-àìyedè pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rẹ̀ ó ṣe é yanjú pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣùgbọ́n ìṣe àti ìgbésẹ̀ àwọn gómìnà PDP tako Atiku ní Ìbàdàn ṣe àfihàn wípé wọn kò sí pẹ̀lú Atiku. Wọ́n ní ìdánimọ̀ tiwọn lọ́tọ̀. Fún ìdí èyí, ẹgbẹ́ Coalition tí wọ́n dá sílẹ̀ jẹ́ ẹgbẹ́ tinú ẹ̀mí lásán tí wọ́n ń gbìyànjú láti wò bóyá yóò so èso. Ṣùgbọ́n òun mọ̀ wípé ìfàkókòṣòfò ni èyí jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà àná fún ìpínlẹ̀ Èkìtì, ọ̀pọ̀ àwọn gómìnà láti ẹgbẹ́ alátakò ṣì nífẹ̀ẹ́ sí Tinubu ju Atiku lọ. Ó ní ìṣòro ìpilẹ̀ṣẹ̀ kan ń da ẹgbẹ́ PDP láàmú tí wọ́n nílò láti ṣe àmójútó rẹ̀ kí ẹgbẹ́ tó lè pa ohùn pọ̀ láti tako ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́. Èyí ń wáyé bí ọ̀rẹ́minú ààrẹ àná Muhammadu Buhari Farouk Aliyu ṣe tẹnumọ́ wípé El-Rufai ìbá ti máa kan àwọn adarí olóṣèlú ẹkùn àríwá àti àwọn olóṣèlú mìíràn lábùkù bí ó bá ṣe wípé ààrẹ Bọ́lá Tinubu yàn án sí ipò mínísítà. Aliyu sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Arise lówùúrọ̀ àná ọjọ́ Ẹtì. Ó ní El-Rufai kì í ṣe olótìítọ́ ènìyàn yàtọ̀ sí ibi ó bá ti rí jẹ. Bí a kò bá gbàgbé wípé El-Rufai wà lára àwọn olóṣèlú ẹkùn àríwá tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Tinubu síwájú ìdìbò ààrẹ ọdún 2023 ṣùgbọ́n àìpẹ́ yìí ni ó bẹ̀rẹ̀ sí í ṣe tọ́nà di ìṣèjọba Tinubu bí ó ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba rẹ̀ wípé òun ni ó burú jùlọ nínú ìtàn. Aliyu ní bí alágbára kan bá ti pàdánù, wọn a máa pariwo nítorí bí ó bá ṣe wípé Nasir di mínísítà ni òun ni ìbá ṣíwájú àwọn tó ń kan aráàlú lábùkù lónìí ṣùgbọ́n nítorí ó pàdánù kò lè gba kádàrá ní àmúwá Ọlọ́run. Ó ní ẹgbẹ́ tí ó sọ ọ́ di gómìnà fún ọdún 8 ló wá ń kàn lábùkù tó ń wá ìpínyà fún orílẹ̀-èdè. Ó ní ọ̀pọ̀ àwọn tí àwọn jọ jẹ́ ọlọ́rọ̀ olóṣèlú, ìwà kan náà ni ó wà nínú wọn, ọ̀pọ̀ wọn ni kì í ṣe olótìítọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kò dín ní ènìyàn 143 tí wọ́n di olóògbé tí ọ̀pọ̀lọpọ̀ di àwátì lẹ́yìn tí ọkọ̀ ojú omi tí ó gbé epo gbiná tí ó sì dojú dé ní Democratic Republic of Congo. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ṣe jábọ̀ lánàá, ogunlọ́gọ̀ èrò ọkọ̀ ni wọ́n kún inú ọkọ̀ ojú omi onígi ní àríwá ìwọ̀-oòrùn DRC ní ọjọ́ Ìṣẹ́gun kí iná tó ṣẹ́yọ. Gẹ́gẹ́ bí aṣojú ẹkùn Josephine Pacifique Lókùnnù ṣe jábọ̀ fún iléeṣẹ́ ìròyìn AFP, ìjàmbá yìí wáyé nítòsí Mbandaka, olú ìlú Equatorial Province. Òkú 131 ni wọ́n kọ́kọ́ rí ṣà ní Ọjọ́rú kí wọ́n tó rí 12 mìíràn ní Ọjọ́bọ̀ àti Ọjọ́ Ẹtì, tí ọ̀pọ̀ wọn ti jóná di dúdú. Adarí ẹgbẹ́ ìlú kan, Joseph Lokonda, tí ó ní òun ràn wọ́n lọ́wọ́ láti sin àwọn òkú wọ̀nyí ní iye òkú tí wọ́n sin jẹ́ 145. Àwọn kan jóná, àwọn kan rì sínú omi. Lókùnnù ní iná tí wọ́n fi ń dáná oúnjẹ nínú ọkọ̀ ojú omi ni ó fa ìjàmbá ìdúgbàmù. Ó ní obìnrin kan ni ó gbé ohun ìdáná sókè tí epo tí ó wà nítòsí fi rànmọ́ dé ìdí rẹ̀ tí ó fi ṣekú pa ọ̀pọ̀ ọmọdé àti obìnrin. Fídíò kan lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ ṣe àfihàn èéfín tó ń tú jáde láti ìdí ọkọ̀ ojú omi tí ó jóná, tí àwọn èrò sì ń wòran láti inú ọkọ̀ ojú omi mìíràn. Kò sí ẹni mọ iye àwọn tí ó wà nínú ọkọ̀ kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé, ṣùgbọ́n Lókùnnù ní ọgọ́rùn-ún nílọ́po ní hundreds àwọn tí orí kó yọ ni wọ́n ti gbé dìgbàdìgbà re ilé ìwòsàn. Ọ̀pọ̀ ìdílé ni kò tíì gbọ́ ìròyìn kankan nípa ẹni wọn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé kò sí ọ̀nà gidi tó ṣe é rìn fún àwọn arìnrìn-àjò ní DRC. Ìwọ̀nba ìlú sì ni ọkọ̀ òfurufú dé. Ìdí nìyí tí ọ̀pọ̀ fi ń gba orí omi Congo, tí ó ṣe ipò kejì sí omi tí ó gùn jùlọ ní ilẹ̀ Áfíríkà lẹ́yìn River Nile. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó ní ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monday fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.